Màá bá ẹ fa wàhálà ju I pass my neighbor generator lọ. Èyí ni ohun tí Adeniyi Johnson tí ó fi lẹ́nu sí òṣèrékùnrin Habib Alagbe. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí a jọ gbọ́ ìjà tí ó bẹ́ sílẹ̀ láàrin Adeniyi Johnson àti Habib Alagbe lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ èyí tí owó wa mọ̀ sí Ṣèyí Ẹ̀dùn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button fún àǹfààní láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ẹ̀yin èèyàn wa, ìjà màlúkàn dédé bẹ́ sílẹ̀ o láàrin òṣèrékùnrin Adeniyi Johnson àti Habib Alagbe níbi tí Adeniyi Johnson ti jáde o wípé òun ò bá Habib Alagbe fa wàhálà ju I pass my neighbor generator lọ. Ó sọ fún wípé ìgbà wo ló dé industry náà èyí tó fẹ́ máa gbé Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn wa, ó ní wípé kí ló fún ní ìgboyà wípé tí ó bá fẹ́ bá ìyàwó òun ṣeré èwo ni kó máa fẹnu ko ìyàwó òun lẹ́nu. Ẹ̀yin èèyàn wa, Adeniyi Johnson sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní wípé wèrè ńlá kan ni Habib Alagbe, wípé kó lọ bèrè lọ́wọ́ àwọn tó ṣáájú rẹ̀ dénú Yorùbá movie industry. Ó ní wọ́n dán wò ṣe ni wọ́n jábọ̀ o, wípé ẹ̀tẹ́ àti àbùkù ni wọ́n bá níbẹ̀. Ó sọ wípé òun ò fi ìyàwó òun bá ẹnì kankan ṣeré rárá àti rárá o, wípé kí ló fún Habib Alagbe ní ìgboyà wípé ó lè bá ìyàwó òun ṣeré tí ó fi mọ́ fẹnu kò lẹ́nu. Ẹ̀yin èèyàn wa, Adeniyi Johnson ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní wípé òun ò bá Habib Alagbe gbogbo wèrè o. Ó ní kódà kó lọ bèrè lọ́wọ́ àwọn tó ṣáájú àtàwọn táwọn jọ wọ industry pé ní ọjọ́ wo ni wọ́n mú Habib Alagbe wá sínú Yorùbá movie industry èyí tó fẹ́ máa ṣe bí pé òun lè ṣe bó ṣe wu òun. Ó ní tó bá tún dánrú ẹ̀ wò òun ò bá fà á. Òun ò rí wípé òun fi ṣégè òun fi hàn. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ìgbẹ́nu tán o, nítorí nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ wípé wèrè ńlá kan ni Habib Alagbe, wípé àwọn tó dán wò níwájú níṣe ni wọ́n jábọ̀. Tó ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ rò wípé gbogbo ọ̀rọ̀ tí Adeniyi Johnson sọ ṣé eré ló fi ṣe ni tàbí òótọ́ ọ̀rọ̀ náà ló ń sọ sí Habib Alagbe nítorí ó jọ àwàdà ó jọ ọ̀rọ̀ gidi. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá lérò wípé ó jẹ́ láàrin méjèèjì yìí, ẹ jọ̀wọ́ ẹ tẹ sí comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ó tún di ọjọ́ mìíràn, ọjọ́ ire. Ó dàbọ̀.